As great gift from God is marriage, a treasure pronounced as gold and meant for enjoyment. No matter how great our intellects, we will never be able to understand God completely, even His choice, perfect plan, and purpose for our lives. God knows you long before you are conceived. But do you know that He thought about you as valuable, even when you feel confused, discouraged, or inadequate in making good choices? He has a purpose in mind for you to bring out the best in you to His glory and honor. Remember, your journey to greatness and great destiny has a lot to do with your right choice in marriage. Please join me as we watch and listen to Apostle Lanre Aluko's message titled Your Marriage and Your Destiny. Good morning, brethren. My name is Apostle Lanre Aluko, General Overseer of Nation for Christ International Church, Lagos. This morning, I'm here to bring a topic that I believe is going to help you in many areas of your life. And that topic is your marriage and your destiny. Lónìí, inú wa dùn láti mú ẹ̀kọ́ mìíràn wá sí wa létí. Ẹ̀kọ́ náà ni ìgbéyàwó rẹ àti kádàrá rẹ. I want us to open our Bible to the book of Jeremiah 1. Mo fẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Jeremiah. Verse 5. Orí kìíní ẹsẹ̀ 5. Say, before I formed thee in the belly, I knew thee. And before thou comest forth out of the womb, I satisfied thee. And I ordained thee a prophet unto the nations. Kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó sì tó ti inú jáde wá, ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Our God is a God of plans. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run èrò. He's a God of design. Ọlọ́run àpẹẹrẹ. He's a God of purpose and objectivity. Àti èrè ìdí. God never do anything on earth Ọlọ́run kì í ṣe ohunkóhun láyé. and the heaven without a specific purpose or reason for it. Àti lọ́run láìsí ìdí pàtàkì fún èròǹgbà rẹ̀. Nobody or no woman be on this planet Kò sí ẹ̀dá alààyè kankan lórílẹ̀-èdè ayé yìí that was not born with a divine purpose. tí a kò dá láìsí ìdí pàtàkì kan. Every human being were created and born for a divine purpose. Gbogbo ẹ̀dá alààyè tí ó wà la dá fún ìdí Ọlọ́run tí ó ṣe iyebíye jùlọ. We are created and born for a specific assignment to achieve on this earth. Ọlọ́run dìídì dá wa fún ìyàsílẹ̀ fún àṣeyọrí lórílẹ̀-èdè ayé The ni. Bible tells us in the book of Proverbs 16:14. Ìwé mímọ́ sọ fún wa nínú ìwé orí kẹrìndínlógún ẹsẹ̀ He said, the kẹrìnlélógún. Lord has made all things for himself. Yeah, even the wicked one for the days of evil. Ìbínú ọba dàbí ìránṣẹ́ ikú, ṣùgbọ́n ọlọ́gbọ́n ènìyàn ní í sì tú. The Lord has made all things for himself. Ọlọ́run tún dá ohun gbogbo fún ara rẹ̀. Yeah, even the wicked one for the days of evil. Pàápàá jùlọ èèyàn búburú fún ọjọ́ ìlú. Nothing God created in this world without a Kò purpose. sí ohun tí Ọlọ́run dá láyé yìí láìsí ìdí pàtàkì The fún. place we rest Ibi tí a kà yìí says ó sọ fún wa. that even the wicked one, Pàápàá jùlọ àwọn ènìyàn búburú. God created them for a purpose. Ọlọ́run dá wọn fún ètò pàtàkì kan ni. In the book of Romans 9:17, Nínú ìwé Róòmù orí kẹsàn-án for the ẹsẹ̀ scripture said kẹtàdínlógún. unto Pharaoh, even for this same purpose I've raised thee up, that I may show my power in thee, and that my name might be declared throughout all the earth. So Nítorí ìwé mímọ́ wí fún Fáráò pé nítorí èyí yìí náà ni mo ṣe gbé ọ dìde kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ kí a sì lè máa ròyìn orúkọ mi ká gbogbo ayé. absolutely nothing God created that was wrongly made or wasted or waste products both in heaven and on earth. Kò sí ohunkóhun náà tí Ọlọ́run dá nípa àṣìṣe tàbí fún láti ṣòfò The place lọ́run we tàbí láyé. read was telling us Ibi tí a kà yìí ó sọ fún wa that even Pharaoh pé pàápàá jùlọ Fáráò was made by God Ọlọ́run dá a to show his power. láti fi agbára rẹ̀ hàn ni. So nothing is
made in this world kò sí ohun tá a dá láyé yìí that was made without any reason. tí Ọlọ́run dá láìsí ètò pàtàkì fún Even un. the animal were made for a purpose. Pàápàá jùlọ àwọn ẹranko Ọlọ́run dá wọn fún ìdí pàtàkì The kan ni. trees were made for a purpose. Àwọn igi Ọlọ́run dá wọn fún pàtàkì So kan ni. every human being Gbogbo ènìyàn láyé in this world ló ayé yìí has a ó purpose. ní ìdí pàtàkì. Has a purpose in this Ó world. ní ìdí pàtàkì Ọlọ́run fi dá ọ God sáyé. created you for a purpose. Ọlọ́run dá ọ fún ìdí pàtàkì kan ni. And that is your destiny. Òun sì ni à ń pè ní àyànmọ́ àti kádàrá What is rẹ̀. destiny? Kí ni kádàrá? Destiny is the God blueprint Kádàrá. for individual life on earth. Kádàrá jẹ́ àkọsílẹ̀ Ọlọ́run fún orí kọ̀ọ̀kan láyé. Your destiny is your purpose. Kádàrá rẹ ó jẹ́ àyànmọ́ rẹ. It is the hidden power that control present, your future, and your faith in life. Ó jẹ́ àṣírí ìjìnlẹ̀ tí Ọlọ́run fi dá ọ sí ayé láti lè mú ètò rẹ̀ ṣẹ fún ayé rẹ. That is, Ó túmọ̀ sí wípé your destiny is the heart desire, is God heart desire, the will, the thought of God, the plans, the purpose of God for you to achieve on earth. ó jẹ́ ìfẹ́ ọkàn, èrò Ọlọ́run fún ọ láti ṣe àṣeyọrí láyé. And every destiny has a divine manner instruction. Gbogbo kádàrá ló ní àyànmọ́. In order to function well Gbogbo kádàrá ló sì ní ìtọ́ni ìbáwí and láti lè ṣe to àṣeyọrí. achieve maximum potential of your purpose on earth. Láti lè ṣe àṣeyọrí àti àṣeyege láyé. And one of those manner instruction Èyí tó ṣe pàtàkì nínú àwọn ìtọ́nisọ́nà ìbáwí yìí given by God tí Ọlọ́run fi fún ènìyàn to humanity fún ènìyàn láyé is marriage. òun ni ìgbéyàwó. One of that manner instruction of God Èyí tí a pè ní ìtọ́sọ́nà ìbáwí For ìwé you Ọlọ́run and- for fún you and ènìyàn I. fún ìwọ àti èmi. in this world we Ní live ayé tí today, à ń gbé yìí, in this earth we are today, nínú ayé tá à ń gbé lóde òní, marriage is part of it. ìgbéyàwó jẹ́ ọ̀kan nínú wọn. I will prove that to you in the book of Wọ́n Genesis fi 1, èyí 27, tó wá dé kí 28. á sì yé wa kedere nínú ìwé Genesis Genesis 1, orí kìíní I'm going to read from 27 to 28. ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n sí Says, kejìdínlọ́gbọ̀n. so God created man in his own image. In the image of God created he him, male and female created they him. And God blessed them, and God said unto them, be fruitful and be multiplied, and replenish the earth and subdue it. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá a, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn, Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tó ń rákòrò lórí ilẹ̀. God created human being Ọlọ́run dá ènìyàn that you should be fruitful, pé ká máa bí sí i, you should replenish the earth, ká sì máa rẹ̀ sí i, we should increase on earth. ká sì gbilẹ̀ láyé. That means the Bible says here Ó túmọ̀ sí pé Bíbélì sọ fún wa níbí yìí pé that God made male and female Ọlọ́run dá akọ àti abo. to come together as one, Wọ́n wá papọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan. to be fruitful, Wọ́n sì lè máa to gbilẹ̀. Wọ́n multiply, máa bí sí i. to replenish the earth. Wọ́n sì máa rẹ̀ sí i. That means Ó túmọ̀ sí wípé marriage is an institution ordained by God. ìgbéyàwó jẹ́ ètò pàtàkì tí Ọlọ́run fi sílẹ̀. Marriage, God is the founder of marriage. Ìgbéyàwó jẹ́ ìgbékalẹ̀ Ọlọ́run. The book of Genesis 2:18-24. Ìwé Genesis orí kejì ẹsẹ̀ kejì A rí. ogún A rí. ẹsẹ̀ kẹrìnlélógún mo kà á. And the Lord God said, it is not good that man should be alone. I will make him an helpmate for him. And the Lord God caused a deep sleep to fall upon Adam, and he slept. And he took one of his ribs and closed up the flesh instead thereof. And the ribs which the Lord God taken from man made he a woman, and brought her unto the man. And Adam said, This is now my bones of my bones, and the flesh of my flesh. She shall be called woman, because she was taken out of man. Therefore shall a man leave his father's house and his mother, and shall cleave unto his wife, and they shall be one flesh. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí òun nìkan máa gbé. Èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ lé Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè
òun lé orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo lé orúkọ, ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká fún Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú un tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò sì máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara rẹ̀ mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. The place we read Ibi tí a kà yìí is telling us ó ń sọ fún wa pàtó that God created man first. pé Ọlọ́run kọ́kọ́ dá ọkùnrin, And when you look at the man, nígbà tí Ọlọ́run sì wo ọkùnrin yìí that he was alone, pé ó dá wà, God decided Ọlọ́run wá pinnu to create woman from the rib of a man. láti dá obìnrin láti ìhà So egungun man ọkùnrin will not náà. be, he will not be alone. He can have a partner to work with. Nítorí èyí ọkùnrin yóò sì máa wà, yóò sì máa ní olùrànlọ́wọ́ láti máa ràn lọ́wọ́. helpmate. A pè ní olùrànlọ́wọ́. He called her helpmate. Ó pè ní olùrànlọ́wọ́. Listen. Gbọ́ mi. That means God has a good plans Ó túmọ̀ sí pé Ọlọ́run ní ètò tó dára to create man and female together. láti lè dá ọkùnrin àti obìnrin Because papọ̀. he had in mind to replenish the whole world. Torí Ọlọ́run fẹ́ kí a gbilẹ̀ lórílẹ̀‐èdè ayé gbogbo. That is why he decided Nítorí náà lọ́lọ́run ṣe pinnu to create woman láti dá obìnrin for man. fún ọkùnrin. Therefore, Nítorí náà your spouse is your flesh. arábìnrin tàbí arákùnrin rẹ ó Your jẹ́ ẹran ara neighbor rẹ, is your neighbor ó jẹ́ alábàágbé rẹ, and the help partner. ó sì jẹ́ olùrànlọ́wọ́ rẹ. Marriage supposed to be heaven on earth Ìgbéyàwó yẹ kó jẹ́ ìgbádùn ọ̀run láyé for mature man fún and àwọn tó woman. ti bàlágà lọ́kùnrin lóbìnrin. And at the same time, Nígbà kan náà, your marriage can make you or mar you. ìgbà mìíràn ìgbéyàwó a máa sọ ni di yẹpẹrẹ. Your Tí wọ́n bá marriage ṣìṣe. is your marriage is important with your destiny. Ìgbéyàwó rẹ ó ṣe pàtàkì jùlọ pẹ̀lú àyànmọ́ rẹ. You can never be better than your marriage. O ò lè dára ju ìgbéyàwó rẹ lọ. For you to achieve your Láti purpose, lè mú ètò Ọlọ́run fún ayé In life. ìránṣẹ́ láyé. you must marry. Your marriage life matter a lot. Ìgbéyàwó rẹ ó ṣe pàtàkì jùlọ. You must marry rightly. Ètò Ọlọ́run fún ọ ní pé kó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹni tó If you tọ́. marry rightly, Tí o bá fẹ́ ẹni tó tọ́ sí ọ, every other thing will fall into better places. ohun gbogbo tí ó máa dáwọ́lé yóò máa yọrí sí rere But ni. and the opposite is the case if you marry Ìdàkejì wrongly. rẹ̀ ni fún ẹni tó bá ṣì ìgbéyàwó ṣe. Listen, Gbọ́ mi. if you want to be somebody in Tí life, o bá fẹ́ jẹ́ èèyàn pàtàkì láyé, if you want to achieve God's purpose of your tí o bá life, fẹ́ mú ìmúṣẹ ètò Ọlọ́run fún ayé rẹ ṣe láyé, who you marry to, ẹni tó o fẹ́, he have a greater ó effect ní ipa ńlá tí yóò kó nínú ayé upon rẹ the achievement of your destiny. nípa àṣeyọrí rẹ láyé. No matter how strong you are, Kò sí bó ṣe nípa àti agbára tó. God desire for marriage Ètò Ọlọ́run fún ìgbéyàwó ni is to add value to your life, láti lè dá àdákùnrere To sí add ayé value to your rẹ, destiny. láti lè mú ògo ayé rẹ kó máa not to pọ̀ sí ni. deduct you Kì í ṣe pé kó tún máa dínkù. or to bring you down. Kì í ṣe pé kó mú ọ Is já to wálẹ̀. increase you. Ó afẹ́kọ̀ọ́ mú ọ gòkè sí ni. Is to make you more better than Ọlọ́run before. fẹ́ kó o dára ju bó o ṣe wà lọ. Listen, Gbọ́ mi. when two people come together Tí àwọn ènìyàn méjì bá parapọ̀, to do things tí together, wọ́n bá ṣe ohun papọ̀, it's more effective ó máa ń dára than only one person. pé kí ẹnìkan kó ṣe é lọ. You can't compare a vehicle with a bicycle. A lè fi kẹ̀kẹ́ ká fi wé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́rin. Bicycle is going to run faster than vehicle is going to run than bicycle. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yóò sáré gẹ́gẹ́ ju kẹ̀kẹ́ When you lọ. marry rightly, Tí o bá fẹ́ ẹni tí Ọlọ́run yàn fún ayé rẹ, both of you are now become one tí flesh. ẹ̀yin méjèèjì tẹ̀sí di ọ̀kan, You combine two destiny together. ẹ wá mú kádàrá àti àyànmọ́ méjì pọ̀. This begin to work for you Ohun á better. máa lọ ní déédéé. When marriage is right, Tí ìgbéyàwó bá dára, immediately you got married, gbogbo ìgbà tí There will be ẹ ṣe changes in ìgbéyàwó, your life. ìyanu ìgbésẹ̀. the life of the husband of the wife become more better Ayé ìyàwó àti ayé ọkọ yóò wá máa dára jù because you bẹ́ẹ̀ are two in one lórí ẹ̀ flesh. ti di ọ̀kan.
méjì nínú ọ̀kan. You are now walking with 4 legs, ẹ wá rìn pẹ̀lú ẹsẹ̀ mẹ́rin, with 4 hands, pẹ̀lú ọwọ́ mẹ́rin, with 2 brains. pẹ̀lú ọpọlọ méjì. You can see with 4 eyes. ẹ lè fi ojú mẹ́rin rí When you nǹkan. marry rightly, tẹ́ ẹ bá ṣe ìgbéyàwó tó tọ́ but when you nìyẹn. marry wrongly, ṣùgbọ́n tí ẹ bá ṣì fẹ́, it becomes something ó else. ti di nǹkan mìíràn o. And that is why this topic is very, very important for me today. ìrèdí èyí la ṣe mú ẹ̀kọ́ yìí wá fún wa lówùrọ̀ yìí. Very, very ó important. ṣe pàtàkì jùlọ. For you to achieve your purpose in kí life, ìwọ kó lè mú ètò Ọlọ́run fún ayé rẹ who ṣe you láyé. marry to matter a ẹni tó lot. fẹ́ ó ṣe pàtàkì láyé rẹ. If you marry tí wrongly, o bá ṣì fẹ́, it becomes struggle of ó life. di wàhálà àti And ìdààmú glory ayé. of life. ó sì di wàhálà. But when you marry perfectly, ṣùgbọ́n tí o bá fẹ́ ẹni tí Ọlọ́run yóò fún ayé rẹ, you marry someone that is perfect tí to o your fẹ́ ẹni life, tí ó ṣe pàtó tí Ọlọ́run yóò fún ayé rẹ, you will see your life promotion begin to come in. ìgbéga yóò kàn máa tọ̀ wá Even when enemy gbogbo want to attack you, gbogbo ìgbà tí ọ̀tá bá pinnu or àti when they dá are, ogun or lẹ̀, when they are attacking you, tàbí ìgbà tó bá ń dá you will ogun overcome lẹ̀, them. ó máa borí wọn ni. That battle will not last for long. ogun yìí kì yóò pẹ́. But when you marry wrongly, you ṣùgbọ́n tí o bá ṣì fẹ́, just started a battle ó of ṣe life, bẹ̀rẹ̀ ogun ni o. and that will affect your destiny. èyí yóò sì tako ògo àti Are you hearing me? ṣe ń gbọ́ mi yẹn. Listen, gbọ́ mi. in today's world, ní òde òní, your achievement in life, àṣeyọrí yẹn láyé or to live in peace with rest of mind, tàbí láti gbé ìgbé ayé àlàáfíà or àti how ìfọ̀kànbalẹ̀, long you are going to live on earth, tàbí bí ọjọ́ ayé rẹ yóò ṣe pẹ́ tó láyé yìí, depends on who you marry to. ó dá lórí ìgbéyàwó rẹ àti ẹni tó fẹ́. Bible example of this bíbélì fi àpẹẹrẹ rẹ̀ múlẹ̀ fún wa is the case of Samson. nípa ti ètò ìgbé ayé Sámsónì In the book of Judges nínú ìwé àwọn onídàájọ́ 13, ẹsẹ̀ kẹtàlá. I'm going to read from 2 to wọ́n kà 5. láti ẹsẹ̀ kejì He dé said, ìkarùn-ún. and there was a certain man of Zorah, of the family of the Danites, whose name was Manoah, and his wife was barren and bare not. And the angel of the Lord appeared unto the woman and said unto her, Behold, now thou art barren and bear not, but thou shalt conceive and bear a son. Now therefore beware, I pray thee, and drink not wine, not strong drink. Eat not any unclean things, for lo, thou shalt conceive and bear a son, and no razor shall come on his head, for the child shall be a Nazareth unto God from the womb, and he shall begin to deliver Israel out of the hand of Philistines. ọkùnrin kan ará Sórà sì wà tí ń ṣe ìdílé Dánì, orúkọ rẹ̀ sì ni Manoah, obìnrin rẹ̀ sì yàgàn kò sì bímọ. áńgẹ́lì Olúwa sì farahàn obìnrin náà, ó sì wí fún un pé ṣàkíyèsí, ìwọ yàgàn, ìwọ kò sì bímọ, ṣùgbọ́n ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan. ǹjẹ́ nítorí náà kíyèsí ará, èmi ń bẹ̀ ọ́, má ṣe mu ọtí wáìnì tàbí ọtí líle, má sì ṣe jẹ ohun àìmọ́kàn, nítorí kíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì bí ọmọkùnrin kan, kí abẹ kí ó má ṣe kàn án lórí, nítorí Násárì Ọlọ́run ni ọmọ náà ó jẹ́ láti inú wá, òun ó sì bẹ̀rẹ̀ sí gba Ísírẹ́lì ní ọwọ́ àwọn Filistini. Samson was a great child. Sámsónì jẹ́ ọmọ alágbára. Before he was born, ká tó bí i, God announced his coming to the world. Ọlọ́run polongo rẹ̀. God had a divine purpose for him. Ọlọ́run ní ètò ńlá, ètò agbára fún God ayé rẹ̀. wanted to use him to deliver the Israelites Ọlọ́run fẹ́ lò ó láti gba àwọn ọmọ Ísírẹ́lì from the hand of their enemies. kúrò ọwọ́ àwọn ọ̀tá wọn ni. But listen, ṣùgbọ́n gbọ́ mi o. the same Samson, Sámsì yìí kan náà yìí, he married wrongly. ó sì fẹ́. He's supposed to deliver his own people, ó yẹ kó gba àwọn ará tirẹ̀ lání. but at the end, ṣùgbọ́n lópin rẹ̀, he became an entertainer to his own ó enemies. wá di ẹni tó ń ṣeré ìdárayá fún àwọn Because ọ̀tá of the rẹ̀ wrong marriage. nítorí ìgbéyàwó tó ṣe I pray today, mo gbàdúrà lónìí, you don't marry wrongly. o ò ní ṣìfẹ́ láyé. And if you are married wrongly, God will láti jẹ́ pé intervene in o your ti life. ṣìfẹ́ láyé, Ọlọ́run yóò dá sí ayé rẹ̀. In the name of Jesus lórúkọ Christ. Jésù Kristi. Listen, Gbọ́ mi. I still repeating it. mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Who you marry to in life, ẹni tó o fẹ́ láyé, it determine how far you òun go. yóò jẹ́ ká kó di mímọ̀ èyí bí òyìn tí ó jẹ́ láyé. Samson could not fulfill his destiny in Sámsónì life. kò lè mú ètò Ọlọ́run fún ayé rẹ̀ ṣẹ. Because he died young. ó tún kú léweléwe. He died in the hand of his ó tún enemies. kú láàrin sọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀.
He could not achieve anything. kò lè mú èròǹgbà Ọlọ́run fún ayé rẹ̀ ṣẹ. The marriage that supposed to even supported him because ìgbéyàwó any tó of yẹ kó him. ran ayé rẹ̀ lọ́wọ́ láti rógolò ó That ṣiṣẹ́. is how it is when you marry wrongly. èyí ló máa ń ṣẹlẹ̀ tí ènìyàn bá ṣì fẹ́. But this topic is to help you. ṣùgbọ́n ẹ̀kọ́ yìí ni If you have- láti lè ràn ọ́ if you have not married, tí o bá tí ì ṣe How ìgbéyàwó to choose a spouse bó ṣe yẹ kó lè yan That you match up with tí your Ọlọ́run destiny. fẹ́ kó yàn tí yóò ràn ògo that ayé will make you rẹ̀ to reach your destiny tí in yóò jẹ́ life. kó rí ògo rẹ̀ lò láyé To achieve your purpose on láti lè earth. mú ìmúṣẹ ètò Ọlọ́run fún ayé rẹ̀ ṣẹ. How can you get your destiny and your marriage right? báwo ni o ṣe lè jẹ́ kí àyànmọ́ rẹ àti kádàrá rẹ àti ìgbéyàwó rẹ kó dára How can you marry rightly? báwo ló ṣe lè fẹ́ kó sì Number fẹ́ one. ẹni tí Ọlọ́run fẹ́ kó fẹ́. Number one, àkọ́kọ́ never marry outside God's kingdom. má ṣe fẹ́ ọkọ tàbí aya tí ò sí nínú ìjọba Ọlọ́run. Don't ever try to marry enemy of God. má ṣe fẹ́ ẹni tó jẹ́ ọ̀tá Ọlọ́run. If you marry to God's enemies, tó bá fẹ́ ẹni tó jẹ́ ọ̀tá Ọlọ́run marriage become battles of life. ìgbéyàwó yìí ó wá di ogun ayé fún ọ. Listen, gbọ́ mi. who are the enemies of God? àwọn wo ni ọ̀tá Ọlọ́run? If you marry to unbeliever, tí o bá fẹ́ aláìgbàgbọ́ you're on your own. o ti wà fúnra rẹ ni o. You cannot change anybody. o ò lè tún o ò lè yí ẹnikẹ́ni padà. You can't change anybody o ò lè yí aláìgbàgbọ́ padà. because you are not God. torí ìwọ kì í ṣe Ọlọ́run. If you don't want to fight battle of tí o life, bá fẹ́ ja ogun ayé you must not marry enemy of God. má ṣe fẹ́ ẹni tó jẹ́ ọ̀tá Ọlọ́run. Who are the enemy of àwọn God? wo lọ̀tá Ọlọ́run yìí? Don't marry people that worship idols. má ṣe fẹ́ àwọn tó ń bọ̀rìṣà. The house you are going to marry from is important. ìdílé tí o ti fẹ́ fẹ́yàwó ṣe pàtàkì. Foundation of that household is important. ètò ìgbéyàwó yìí ó ṣe pàtàkì. Your own foundation of your father's house. ibi ìpìlẹ̀ ilé rẹ ó ṣe The pàtàkì. foundation of your mother's house, of your in-laws house. ìpìlẹ̀ṣẹ̀ àwọn ilé bàbá àti ìyá rẹ náà ṣe pàtàkì. It's going to determine your own foundation of your marriage. èyí ni yóò ṣe àmúyẹ ètò ìgbéyàwó rẹ If bí ó your ṣe marriage is going ní. to be perfect, tí ìgbéyàwó rẹ yóò bá lárinrin. you are going to achieve your aim in tó o life. bá fẹ́ mú ètò Ọlọ́run fún ayé rẹ ṣe láyé. Depend upon the foundation of the who you marry to. ìpìlẹ̀ ibi tí o ti fẹ́yàwó ó ṣe pàtàkì. If you marry somebody from idol house, idol worshiper, tó o bá lọ fẹ́ ènìyàn ní ìdílé tó ti pilẹ̀ òrìṣà ní My dear brothers and ṣíṣe sisters, arákùnrin arábìnrin mi be ready to fight battles. ṣetán láti ja ogun. Because the God says o Bíbélì àti Ọlọ́run He's sọ going pé to finish the iniquities of father upon Ọlọ́run lòun yóò bẹ generations. ìṣẹ́ bàbá wò lára ọmọ títí dé ìran kẹrin. There's no magic to kò it. sí ohun tó lè ṣe sí èyí. There's no miracle to kò it. sí ìyanu tó lè ṣe sí èyí. You must watch where you marry o to. gbọ́dọ̀ ṣe àtẹ̀wò kó sì wò ó gidi ìbò ni mo ti fẹ́ The book fẹ́yàwó. of Judges ìwé àwọn onídàájọ́ 14 to orí 3. kẹrìnlá 1 to 3. ẹsẹ̀ kìíní dé ìkẹta. I'm going to speak about the same Samson. màá tún sọ nípa Sámsónì yìí tá a ti sọ tẹ́lẹ̀ yìí. Judges 14, ìwé onídàájọ́ 1 to 3. orí kẹrìnlá Ari. ìkíní dé ẹsẹ̀ Samson went down to Timnite and saw a woman in Timnite of the daughters of the Philistines. And he came up and told his father and his mother and said, I have seen a woman in Timnite of the daughters of Philistines. Now therefore get her for me to wife. Then his father and mother said unto him, Is there not a woman among the daughters of their brethren, or among all the people, among all my people, that thou goest to take a wife of uncircumcised Philistines? And Samson said unto his father, Get her for me, for she pleased me well. Sámsónì sì sọ̀kalẹ̀ lọ sí Tímnà ó sì rí obìnrin kan ní Tímnà ọ̀kan nínú àwọn ọmọbìnrin àwọn Filistini ó sì gòkè wá ó sì sọ fún bàbá òun ìyá rẹ̀ ó wípé èmi rí obìnrin kan ní Tímnà nínú àwọn ọmọbìnrin àwọn Filistini ǹjẹ́ nítorí náà ẹ fẹ́ fún mi lé aya. Nígbà náà ni bàbá òun ìyá rẹ̀ wí fún pé kò sí obìnrin kan nínú àwọn ọmọbìnrin àwọn arákùnrin rẹ tàbí nínú gbogbo àwọn ènìyàn mi tí ìwọ fi ń lọ̀ mí tí ìwọ fi ń lọ ní obìnrin nínú àwọn aláìkọlà Filistini. Sámsónì sì fún bàbá rẹ̀ pé fẹ́ fún mi nítorí ó wù mí gidigidi. Listen very well. ẹ gbọ́ mi.
If you marry from the household of enemy of God, tí o bá gbé ìgbéyàwó tàbí o fẹ́ ọkùnrin tàbí obìnrin láti ìdílé àwọn ọ̀tá no matter Ọlọ́run, how anointed you are, o bá ní ẹ̀fàmòróró tó lágbára jùlọ, you face challenges. o bá ogun pàdé láyé. You can never enjoy God's favor, O lè rí ojú rere àti God àánú bless Ọlọ́run you. gbà àti ojú rere God Ọlọ́run peace àti àánú fully Ọlọ́run if you marry to God's enemy. tí o bá fẹ́ ọ̀tá Ọlọ́run. Proverbs 18:22. Ìwé òwe orí Say, kejìdínlógún. whosoever find a wife, find a good thing, and he shall obtain favor of the Lord. He shall obtain favor from the Lord. When you marry from the will of God, Tí o bá fẹ́ nínú ìfẹ́ when you Ọlọ́run, marry from the household of tí God, ẹ bá fẹ́ láti ìdílé Ọlọ́run, you will receive divine favor from bẹ́ẹ̀ rí God. ojú rere Ọlọ́run. That is the promise of God. Òun ni ìlérí But when Ọlọ́run. you want to go and take somebody from outside, Ìgbọ́n tí ẹ bá lọ fẹ́ ènìyàn láti ìta wá, then you are already causing problem for your destiny. ẹ ti bẹ̀rẹ̀ sí wá The wàhálà àti problem of ìdààmú Samson yìí. started from the first day he decided to marry. Samsoni bẹ̀rẹ̀ wàhálà àti ìdààmú láti ọjọ́ kìíní tó ti lọ fẹ́ tó ti lọ ṣìfẹ́. Before the marriage issue, Kí ìgbéyàwó tó Samson dé, was reigning out, he was reigning as a champion. ó jẹ́ ẹni tó ń jagun But múlú. on the day he made mistake on Ìwọ́n marriage láti lọ tó issue, ti ṣe àṣìṣe tó ṣí ìyàwó his fẹ́. parents started. Wàhálà rẹ̀ bẹ̀rẹ̀ ni. I pray today, Mo gbàdúrà you lónìí. will not turn yourself to your enemy of your own Kò destiny. ní di ọ̀tá ara rẹ̀. In the name of Jesus Lórúkọ Jésù Christ. So Kristi. the house you are going to take wife from is Ìdílé tí ẹ ti important. fẹ́ ọkọ tàbáyá ó ṣe pàtàkì. Don't marry enemy of Má God. ṣe fẹ́ ọ̀tá Ọlọ́run. If you want to get to your Tó o destination, bá fẹ́ débi ògo rẹ̀ láyé. you want to achieve your destiny in Tó o bá life, fẹ́ ṣe àmúṣe you want ògo to reign in rẹ̀. the purpose of your Tó o bá life, fẹ́ mú ìmúṣẹ you must Ọlọ́run not ṣẹ marry láyé into the rẹ̀. household of enemy of Má ṣe God. fẹ́ ọkọ tàbáyá láti Very, ìdílé very ọ̀tá Ọlọ́run. important. Ó ṣe pàtàkì. Number two, Ìkejì, seek the face of God wá ojú for his Ọlọ́run approval for your choice. fún ìyọ̀ǹda ojú rere When you rẹ̀. are choosing a wife, Nígbà tí ẹ fẹ́ yan aya tàbí ọkọ. listen my brother Ẹ̀gbọ́n mi arákùnrin and my arábìnrin. sister, never in your life marry without asking God Má ṣe gbé ìgbéyàwó láì sọ pé mo for fẹ́ his, wá ojú for rere his Ọlọ́run. opinion concerning who you want to marry to. Ètò Ọlọ́run fún ayé rẹ láti sọ pé èyí ni mo fẹ́, èyí ni mi ò fẹ́. Never Ó ṣe marry pàtàkì. anyone that does not pass God's approval. O gbọ́dọ̀ sọ pé o fẹ́ fẹ́ ẹni tí ò jẹ́ ojúlówó, ẹni tí Ọlọ́run yàn fún ayé You rẹ. must see the face of O God gbọ́dọ̀ wá ojú for his Ọlọ́run perfect will fún ètò rẹ̀, fún èyí tó yanjú concerning choosing of your partner. nípa ètò ẹni tí o fẹ́ fẹ́ fún ayé rẹ. Listen. Gbọ́ mi. There is a perfect will of God. Èèkan wà tí a ń pè ní ìfẹ́ ojúlówó ìfẹ́ Ọlọ́run. There is a permissive will of God. Èèkan tún wà tó jẹ́ pé ọmọ gbàjẹ́ ìsinmi ni. The best way is perfect will of Èyí God. tó dára jù ní ojúlówó ìfẹ́ Ọlọ́run. I'm not talking to you. Mi ò sọ fún Go ọ and bring 3 names pé kó lọ mú orúkọ mẹ́ta wá or 4 names àbí orúkọ obìnrin mẹ́rin and present to kó God. wá sọ fún Ọlọ́run òun Say, rèé. choose one for me. Ìyàn kan fún mi nínú Then you are mẹ́rin. asking for permissive will of Èyí God. mú túmọ̀ sí pé òun béèrè ìfẹ́ Ọlọ́run tí à ń pè ní ọmọ gbàjẹ́ Because ìsinmi. God will choose the one that is better among them. Torí pé èyí tó dáa láàrin mẹ́rin lọ́dún yóò What I'm yàn fún ọ. speaking, what I'm saying to Ṣùgbọ́n ohun you tèmi ń sọ fún ọ gangan ni is wípé to have a perfect will of pé God. kó o fẹ́ èyí tó jẹ́ ojúlówó ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. This man or this woman I want to marry. Ẹni tí mo fẹ́ fẹ́ yìí Ọlọ́run, Father God, bàbá mi àti Ọlọ́run mi, is it for me ṣé tèmi ni or it's not for me? àbí kì í ṣe tèmi? If God says it's not for you, Ọlọ́run bá ní kì í ṣe tìrẹ. take your bag and find your ways out. Gbé báàgì rẹ kó tẹ̀síwájú. And I'm not saying you should go and take the name and give to pastor. Mi ò ní kó lọ mú àwọn orúkọ yìí kó lọ fún olùṣọ́ àgùntàn rẹ. You give word to pastor. Kó wá sọ fún olùṣọ́ àgùntàn pé Pray, pastor, pray, when they do for gbàdúrà fún me. mi, yàn fún mi láàrin mẹ́rin I'm yìí. asking you to do Èyí it sọ way, fún in the wọ right way. kó ṣe ní ọ̀nà tó You tọ́. have to pray first. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ gbàdúrà fún ẹ̀yin. When God said it is the man, Nígbà tí Ọlọ́run bá sọ pé èyí ni mo Or yàn it fún is ọ the woman. tàbí èyí ni obìnrin tí mo then yàn your fún ọ. pastor also has to pray. Èyí ni ó wá tọ́ pé kí olùṣọ́ àgùntàn rẹ gbàdúrà fún And ọ. confirm Ó what sì God ṣe has spoken to ìdánilójú you. rẹ̀ pé lóòótọ́ lọ́lọ́run yàn yín fún ọ. That is how to work in perfect will of Lọ́jọ́ God. ní ìlànà ètò Ọlọ́run. Any other one cannot Ṣùgbọ́n work. ẹni ọ̀nà mìíràn kò lè ṣeé ṣe. Proverbs 19:14. Ìwé òwe orí kọkàndínlógún. He said, house and riches are the inheritance of the father, and a prudent wife is from the Lord. Ilé àti ọrọ̀ lé ogún àwọn baba, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. Don't depend upon your own understanding. Má ṣe gbé ọkàn rẹ lé ọgbọ́n rẹ. The book of Samuel 16:7b. Ìwé Sámúẹ́lì First kìíní. Samuel. 1 Samuel 16. Ìwé Sámúẹ́lì kìíní. 17b. Orí He said, kẹrìndínlógún. for the Lord see not as men see, for man look on the outside appearance, but God look unto the heart. Nítorí Olúwa kì í wo bí ènìyàn ti ń wo, ènìyàn á máa wojú,
Olúwa máa wo ọkàn. Listen, Gbọ́ mi. you can't read anybody's heart O lè mọ ohun tó wà ní ọkàn ẹnikẹ́ni. unless God reveal to Tàbí you. àyàfi tí Ọlọ́run bá fi But àṣírí nobody can dodge his heart from God. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè fi ọkàn rẹ̀ pamọ́ fún The Bible Ọlọ́run. says- Bíbélì wípé The spirit of a man ọkàn ẹ̀mí ènìyàn is the candle light of ó God jẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run. that searches all the inner Tó being. ń wo ohun gbogbo ohun ìkọ̀kọ̀. What you cannot know physical, Ohun tí wọn ò lè mọ̀ láti ojúkorojú. God will show you to you spiritually. Ọlọ́run yóò fi àṣírí ìjìnlẹ̀ So you hàn must láti inú seek the face ẹ̀mí. of God Nígbà tó bá wá ojú rere to choose Ọlọ́run rightly pé kí Ọlọ́run yàn in fún order to protect your láti destiny. lè ṣe ààbò fún Book ògo of Proverbs rẹ̀. 35. Ìwé òwe Proverbs 35. orí kẹta Àrí. karùn-ún. He said, trust in the Lord with all your heart and lay not on your own understanding. In all your ways acknowledge him and he shall direct your path. Ó ní fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ, mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun yóò sì máa pa ọ̀nà rẹ mọ́. When you have chosen, Nígbà tí o bá ti yàn, don't depend upon your own knowledge. má ṣe máa gbẹ́kẹ̀lé ọpọlọ àti Don't ọgbọ́n say rẹ. I think this man is right. Má ṣe sọ pé mo rò pé ọkùnrin I yìí ó think dára this woman is for me. tàbí obìnrin yìí mo rò pé ó dára fún God mi. is your creator. Ọlọ́run ló dá ọ. You know who he has ordained for your Ó life. mọ ohun tó yàn fún ọ látòdì ọ̀run wá. Ask him. Béèrè lọ́wọ́ rẹ̀. Go to him Lọ bá Ọlọ́run in prayer and fasting. nínú àdúrà àti àwẹ̀. Let God confirm to Jẹ́ kí you. Ọlọ́run fi ìdánilójú hàn When fún ọ. God said this is your wife Nígbà tí Ọlọ́run bá sọ pé èyí ni aya rẹ or this is your tàbí husband, èyí ni ọkọ rẹ. no matter the battle you face, Làálàá àti ìdààmú tí o bá lè là kọjá. God will be inside that battle Ọlọ́run with yóò you. wà nù rẹ̀ pẹ̀lú yín. But when you marry without God's knowledge, Mọ̀tẹ́ bá fẹ́ láìsí pé ìfẹ́ Ọlọ́run wà nù you are now rẹ̀. asking for God Ẹ wá ní kí to Ọlọ́run intervene. kó wá dá sí wàhálà àti ìdààmú He's a yín. merciful God. Ọlọ́run àánú ni He will surely intervene, yóò dá sí i but it will take time. ṣùgbọ́n yóò pẹ́ díẹ̀ You already suffer a lot. torí ẹ ti jìyà If you díẹ̀. want to suffer, if you don't want to suffer in your marriage Tí ẹ ò life, bá fẹ́ jìyà àti làásìgbò nínú you ìgbéyàwó must yín, put God in your choice. ẹ fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú Before you go into ìgbésẹ̀ marriage- yín into kẹ́ ma- tó into sọ pé ẹ lọ marriage. nínú ìgbéyàwó. Number 3, Ìkẹta, let not your choice of your partner má ṣe jẹ́ kí àmúyẹ tí o fẹ́ fi yan arákùnrin tàbí based arábìnrin on physical appearance. kó dá lórí ẹwà. My brother and sister, Arákùnrin arábìnrin mi, don't marry anybody má ṣe fẹ́ ẹnikẹ́ni because of outside beauty nítorí ẹwà or ojúkorojú handsomeness. tàbí bó ṣe ń dára tó tàbí tó lẹ́wà tó. Especially in the world we are today, Pàápàá jùlọ ní ní òde òní where they have a lot of things people are used to do makeup. tí gbogbo èèyàn ní àwọn ohun tó ń lò láti fi dákún ẹwà wọn. You must not marry a container, Má ṣe fẹ́ agolo but you must marry the content. ojúlówó tó wà nínú rẹ̀ gan-an In that ló fẹ́ container. nínú agolo yìí. Container is under the body you are looking. Gbogbo bí agolo yìí ó But the dàbí ohun content is inside the ṣùgbọ́n ohun tó container. wà nínú rẹ̀ gan-an ló ṣe pàtàkì You jù. must consider the content O inside that gbọ́dọ̀ wo kí ni container. ohun tó wà nínú yìí. Don't jump into marriage Má ṣe já sínú without ìgbéyàwó know the content of láti that mọ kí ni man, ohun tó wà nínú the character of that man. láì mọ ìgbé ayé rẹ̀. Listen very well. Gbọ́ mi, The person you want to marry, ẹni tó fẹ́ fẹ́ early in the morning, lówùrọ̀ kùtù go and visit him. lọ bẹ̀ wò nílé rẹ̀. So you know whether the hair he put on hair O lè mọ̀ bóyá irun tó On gbé his tó ní head. lọ́sàn-án is real. òótọ́ ni. It's not that after the marriage you hold the wheel. Kì í ṣe ìgbà tó bá fẹ́yàwó tán tó wá mú wíìlì You begin to speak in tongues. tó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà nù. Pé who is this? Pé ta ni mo fẹ́? It's not the person I thought I married Kì í ṣe and ẹni tí mo you rò pé mo fẹ́ mà ni mo mà fẹ́ yìí. You can't go back O ò again. lè padà. So you must make sure early in the morning Láàárọ̀ kùtù kí ilẹ̀ tó mọ́ fẹ̀rẹ̀. wake up Dìde and go and check your wife you lọ want to wo marry ẹni tó fẹ́ and aláfẹ́sọ́nà tell the rẹ̀. husband you are Lọ going to fẹ́ marry to. aláfẹ́sọ́nà rẹ̀ ọkùnrin. Very Ó important. ṣe pàtàkì. You must understand this, O gbọ́dọ̀ mọ èyí that beauty does not last for life. pé ẹwà kì í pẹ́. Don't marry because of beauty. Má ṣe fẹ́ ẹnikẹ́ni nítorí ẹwà. Don't marry anybody because he's handsome. Má ṣe sọ pé ọlákùnrin yìí ó burẹ́wà. Marry because of what is in his heart Fẹ́ nítorí ọkàn rẹ̀ àti ohun tó wà nù or what rẹ̀. is in her heart. Àti ohun tó wà nù rẹ̀. The book of Proverbs 31:30. Ìwé òwe orí kọkàndínlọ́gbọ̀n. Proverbs Ẹsẹ̀ ọgbọ̀n. 31:30. It says, charm is deceptive and beauty is vain because it is not lasting. No beauty lasts for life. Ojú dáradára ní ẹ̀tàn. No Ẹwà beauty. sì já sí asán.
No beauty lasts for life. ẹwà kò kì í pẹ́. You must know who you marry to. o gbọ́dọ̀ mọ ta ni mo fẹ́. Not by appearance. kì í ṣe nípa ojúkorojú But ẹwà. by character. ṣùgbọ́n nípa ìwà. By choosing by physical appearance. tí ẹ bá ń fi ẹwà tàbí ohun tí ojú ń rí fi ṣe ohun tí ẹ fi You might wrong your destiny. o lè ṣe ògo rẹ léṣe. Marriage is between mature man and mature woman. ìgbéyàwó ó jẹ́ ohun tó ṣe pàtàkì láàrin ọkùnrin àti obìnrin tó bàlágà. Don't marry to baby husband. má ṣe fẹ́ arákùnrin tó jẹ́ ọmọ Don't marry to kékeré. baby wife. má ṣe fẹ́ arábìnrin tó níwà ọmọdé. What did I mean by that? kí ni mo fẹ́ sọ Don't yìí. marry a man that had to go and get permission or get advice from his mother before he made decision at má home. ṣe fẹ́ arákùnrin tó jẹ́ pé yóò lọ tọ̀ bàbá òun ìyá rẹ̀ lọ láti gba àmọ̀ràn kó tó wá Don't marry ìgbésẹ̀ a wife sílé. that cannot do anything without his mother or his father. má ṣe fẹ́ arábìnrin tó jẹ́ pé kó tó lè gbé ìgbésẹ̀ nínú ilé akọ́lọ bẹ́ẹ̀ lọ bàbá òun ìyá rẹ̀. Marriage is between two people, ìgbéyàwó láàrin èèyàn méjì ló not wà with three. kì í ṣe láàrin èèyàn mẹ́ta. And and family is between husband, wife, and children, ìdílé sì wà láàrin ọkọ aya àtọmọ. not with mother and father. kì í ṣe pẹ̀lú bàbá àti òun Once you got married, ọkọ tí ẹ bá ti gbé ìgbéyàwó. Your father, your mother they become part of extended family. bàbá rẹ òun ìyá rẹ wọ́n wá di mọ̀lẹ́bí tó jìnnà All díẹ̀ these things are important. gbogbo èyí ló ṣe pàtàkì. And don't base your marriage on clothes. má ṣe sọ pé ìgbéyàwó rẹ lórí aṣọ ni. You must know the man in and out. gbọ́dọ̀ mọ arákùnrin yìí You níta must know the nínú. woman in and o out. sì gbọ́dọ̀ mọ arábìnrin yìí níta You must nínú. test his character. tọ́ ìwà rẹ̀ wò. That you sure that this man has a perfect character. dán ìwà rẹ̀ wò kó o sì mọ̀ pé ẹni yìí ó ní ìwà tó dára. Before you jump into kẹ̀kọ́ marriage. bọ́ sínú ìgbéyàwó. Number 4. ìkẹrin Don't marry anyone má ṣe fẹ́ ẹnikẹ́ni that does not believe tí kò gba or respect gbàgbọ́ tàbí kó bọ̀wọ̀ Christian heritage. fún àwọn àmúyẹ Of kìrìsìtẹ́nì value. tàbí àwọn àmúyẹ Christian heritage of value. ó ṣe pàtàkì. Don't ever try it. má ṣe ṣe èyí. To marry someone that does not believe in the Christian heritage and value. má ṣe ló fẹ́ fẹ́ ni tí ò gbàgbọ́ nínú ìṣe What did I kìrìsìtẹ́nì mean by that? kí lè túmọ̀ sí. Salvation is important. ìgbàlà ọkàn ó ṣe pàtàkì. Don't marry church goer. má ṣe fẹ́ ẹni tó kàn ń lọ sílé ìjọsìn lásán. Today I see many people many people are coming to church. Not everybody that come to church they are Christians. lónìí òde òní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń lọ sílé ìjọsìn ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn tó lọ ilé ìjọsìn ló Not ní all of ìgbàgbọ́ them. gidi I'm nínú. sorry to tell you the ó truth. ṣe mí láàánú láti Not sọ every ọ̀tọ̀ person fún in the yín. church today are Christians. kì í ṣe gbogbo ẹni tó wà nílé ìjọsìn ló Some come jẹ́ to church kìrìsìtẹ́nì for òdodo. something else. àwọn mìíràn wá sílé ìjọsìn fún ohun mìíràn Some ni. people come to church to go and get wife. àwọn mìíràn wá sílé ìjọsìn láti lè rí Or ọkọ get tàbí husband. aya láti fẹ́ ni. Once they get you, it's tọ́lá ti finished. gbà ọ́ òtán. You must test the person you want to marry. o gbọ́dọ̀ dán ìgbé ayé ẹni tí o fẹ́ fẹ́ Concerning salvation, o tó ní ìgbàgbọ́ bí Holiness. tó ní ìgboyà forgiveness, tó ní ẹ̀mí ìfaradà Humility. tó ní ìdáríjì integrity, tó ní ìbọ̀wọ̀ tithing, tó ní ẹ̀mí Hospitality. tó sì ń ṣe ojú àánú Endurance. tó sì ní ìfaradà goodness, tó sì ní ara tó dára and holy life. tó sì ní ìwà mímọ́. You must show o that. gbọ́dọ̀ ní ìdánilójú rẹ̀. The book of 1 Thessalonians ìwé tẹsalóníkà kìíní 5:21. orí karùn-ún ẹsẹ̀ I kọkànlélógún read. mo kà He á. said, prove all things and hold fast to the one that is good. ẹ máa wádìí ohun gbogbo dájú ẹ sì di èyí tí ó dára mú ṣinṣin. You can read also in 2 Timothy 2:19. ẹ tún lè kà á nínú ìwé tìmọ́tì kejì orí kejì ẹsẹ̀ He kọkànlélógún. said, nevertheless, the Father of God stands sure, having this seal, the Lord knoweth them that are his, and let everyone that name the name of Christ depart from iniquities. ṣùgbọ́n ìpìlẹ̀ ọlọ́run tí ó dájú dúró ṣinṣin òun ni èdìdí yìí wípé olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀ àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Don't marry Christian sinners. má ṣe fẹ́ onígbàgbọ́ ẹlẹ́ṣẹ̀. You must test the character. o gbọ́dọ̀ dán ìwà àti You must ìṣe make sure ayé that wọn you wò. believe in a Christian heritage and o values. gbọ́dọ̀ ní ìdánilójú pé ó ní ìgbàgbọ́ nínú ètò ìgbé ayé kìrìsìtẹ́nì so you not òdodo wrong your destiny. kó o má lọ gba Number 5. ìkarùn-ún. Don't marry because of material things. má ṣe fẹ́ ẹnikẹ́ni nítorí ọrọ̀ tàbí ìṣúra Not ayé. everything that's greater that is gold. gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà o. If you marry because of money,
tí o bá fẹ́ ènìyàn nítorí owó, I pity your future. àánú rẹ ṣe mí ọjọ́ iwájú rẹ. Because the Bible says money gets wings. Tí Bíbélì wípé owó ó máa níyẹ́, Money can fly ó sì away. lè fò lọ. And money is not everything. Owó kọ́ lohun gbogbo. Money without happiness Owó láì ní inú dídùn, is a battle of life. ogun ayé ni. Don't marry because of position. Má ṣe fẹ́ ẹnikẹ́ni torí ipò. Don't marry because of wealth. Má ṣe fẹ́ torí ó lọ́rọ̀. Don't marry because of tribe Má ṣe ṣe torí ẹ̀yà or career. tàbí iṣẹ́ rẹ̀. I pity I have something that pain my heart. Ó ní nǹkan tó ń pọnmí lóhùn Many young guys today they go to church. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́kùnrin ló ń lọ sílé ìjọsìn. When the church finish, they run outside and go Kí and wait ìsìn outside. ogun tí àbò tó parí ni wọ́n ò bẹ́ jáde nínú ilé ìjọsìn ní They wọ́n lọ síta. are looking for women that have a car. Wọ́n fẹ́ wo arábìnrin tó gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó When sùn they see a wá. woman that has a car, they say, God has told me that you are my Wọ́n wife. bá rí arábìnrin tó gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó lágbára wá, wọ́n ní Ọlọ́run ti bá mi sọ̀rọ̀. What a foolishness. Àìṣòdodo rèé. A man now want to marry and depend on his wife. Ọkùnrin tó fẹ́ ìyàwó tó sì fẹ́ máa gbẹ́kẹ̀lé Not the ọ̀rọ̀ wife to ìyàwó marry and rẹ̀. depend on the Kì í ṣe husband pé more. arábìnrin tó fẹ́ ìyàwó tó fẹ́ gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ ọkọ My rẹ̀. sister, Arábìnrin mi, Sharp your eyes. jẹ́ kí ojú rẹ̀ kó là. the man you want to marry, make sure you know him in and out. Ọkùnrin tó fẹ́ jẹ́ kó dá lójú pé o mọ̀ Don't inú let àti anybody ta. use you. Má jẹ́ kí ẹnikẹ́ni lò ó kó pa ọ́ tì. And my sister, Arábìnrin mi, don't follow any man because of money. má ṣe tẹ̀lé arákùnrin kankan torí ọrọ̀ rẹ̀. If you marry to Tó 419, o bá fẹ́ ẹni tó ń ṣe gbájú ẹ̀, when prayer comes, you are tí in wàhálà problem. bá dé ẹ ó jọ wà nínú wàhálà Your ni. destiny will be sucked inside Ògo rẹ̀ inside you. yóò wà nínú wàhálà àti ìdààmú. If you marry those who make money because of ritual, Tó bá lọ fẹ́ àwọn tó ní ọrọ̀ torí wọ́n ṣe òtútù. you are sold your future and death of your children away. Ó túmọ̀ sí pé ògo rẹ àti ògo àwọn ọmọ rẹ ó Because ti tà ní nothing you kọ̀ọ̀kan. get from Satan that if you not get, you not pay the price Kò for. sóhunkóhun tó gbà lọ́fẹ̀ẹ́ lọ́wọ́ Sàtánì tí ò ní Christian jẹ̀dá rẹ̀. value is very important. Ètò ìgbé ayé Kìrìsìtẹ́nì òdodo So ó ṣe don't pàtàkì. base on marriage on material things. Má ṣe jẹ́ kí ìgbé ayé rẹ kó dá lórí ọrọ̀ àti Because ohun ìṣúra after you ayé. get in your Torí tó bá ti marriage, wọnú ìgbéyàwó yìí, you realize that all these things is nothing. ó wà rí àdánù rẹ̀ lójú pé If you have gbogbo a car, yìí only one car àtọ́jú. you are going to crown. Tí o bá ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọ̀kan ló lè gbé. When you have the whole house, you don't have peace. Tí o bá wà nínú ilé tó lẹ́wà ṣùgbọ́n tí o ní àlàáfíà ọkàn You will kọ́, cry. ó sunkún. Nobody will help Kò you. sẹ́ni tí ó sì ràn ọ́ lọ́wọ́. And it will affect your destiny. Yóò sì fa ògo rẹ sílẹ̀. No one created by Kò God sẹ́ni tí Ọlọ́run dá láyé yìí had the perfect tí destiny. ò ní ògo tó I pray lágbára. God you open your Mo eyes gbàdúrà kí Ọlọ́run ṣí ojú ẹ̀mí to understand what I'm saying. kó lè mọ ohun tí mò ń sọ yìí. in the name of Jesus. Lórúkọ Jésù Kristi. You can read that one in the book of Philippians 2:3. Nínú ìwé Fílípì orí kejì, He said, let nothing be done through fake glory, but in lowliness of mind. ẹ má ṣe fi ìjà tàbí ògo asán ṣe ohunkóhun, ṣùgbọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn kí olúkúlùkù ru àwọn ẹlòmíràn sí ẹni tí ó sàn ju. The book of Corinthians 9:25 says something concerning it again. He said, and every man that strive for mystery, temperate in all things. Now they do it to obtain a corruptible crown, but we are uncorruptible. As a child of God, Nínú ìwé Corinthian orí kẹsàn-án ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n, ó ní àti olúkúlùkù ẹni tí ń jìjàdù àti borí a máa ní ìwọ̀ntúnwọ̀nsí nínú ohun gbogbo. Ǹjẹ́ wọ́n ṣe láti gbé adé ìdíbàjẹ́, ṣùgbọ́n àwa èyí kì í di ìbàjẹ́. as a child of God, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, if you want to get to your tó destination, bá fẹ́ débi ògo rẹ, if you want to achieve your purpose tó in bá life, fẹ́ mú ètò Ọlọ́run fún ayé rẹ ṣẹ láyé, if you want to get your destiny done, tí o bá fẹ́ kí ògo rẹ àti kádàrá rẹ kó jẹ́ mímúṣẹ pẹ̀lú àlàáfíà ọkàn, you must not marry because of material things. o ò gbọ́dọ̀ fẹ́ ẹnikẹ́ni torí ìṣúra. Don't marry because of a car. Má ṣe fẹ́ ọkùnrin torí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Don't marry anybody because of clothes. Má ṣe fẹ́ ẹnikẹ́ni torí ó ń wọ aṣọ tó dára. Don't marry because somebody is giving you gift every Má time. ṣe fẹ́ ẹnikẹ́ni torí pé ní gbogbo ìgbà ló máa ń fún ọ ní àwọn ẹ̀bùn. Sharp your Jẹ́ eyes. kí ojú rẹ kó là. Number 6. Ìkẹfà, Your choice must be based on love. yíyan ẹni tí ó fẹ́ ó gbọ́dọ̀ dá lórí ìfẹ́.
Listen, my brothers and sisters. Gbọ́ mi arákùnrin àti arábìnrin mi. Don't ever marry anybody that does not love you. Má ṣe fẹ́ ẹnikẹ́ni tí kò fẹ́ràn rẹ dénú. Don't marry somebody that you don't love. Má ṣe fẹ́ ẹnikẹ́ni tí o ò fẹ́ràn rẹ̀ tọkàntọkàn When you dénú. marry somebody you don't love, Tí o bá fẹ́ni tí o ò fẹ́ tọkàntọkàn, when time comes, nígbà tí àsìkò bá tó, maybe after 1 year, pàápàá jùlọ bóyá lẹ́yìn ọdún kan nínú ìgbéyàwó, yóò máa bẹ̀rẹ̀ sí fi ẹ̀mí ìlara àti ìkórìíra hàn. you today we are hearing that a lot of men that kill their wife. Lọ́dún lọ́pọ̀lọpọ̀ gbà lóde òní là ń gbọ́ nípa àwọn ọkùnrin tó ń pa aya wọn. We are hearing about women killing their À ń husband. gbọ́ nípa àwọn arábìnrin tó ń pa ọkọ wọn. You know why? Kí ni ìdí rẹ̀? No deep love Kò sí ìfẹ́ ìjìnlẹ̀ in the beginning. láti ìbẹ̀rẹ̀. No love. You Kò can't sí kill somebody you love. O ò lè pa ẹni tó fẹ́ràn rẹ̀ pẹ̀lú You can't ìjìnlẹ̀ ìfẹ́. harm somebody you O love. ò lè pa ẹnikẹ́ni lára ẹni tó Even fẹ́ràn when rẹ̀. he hurt you, Pàápàá jùlọ tó bá ní ọ lára. it's easy to forgive. Ó rọrùn fún ọ láti When there is a love. tí ìfẹ́ bá wà, ìfẹ́ tó jinlẹ̀. Perfect love. Ìfẹ́ tó It will nullify every ìfẹ́ wrong tó thing. péyegé yóò jẹ́ kó But when there is no love, ṣùgbọ́n tí o bá sí ìfẹ́ láti ìpìlẹ̀, hatred begin to come in. ìkórìíra máa bẹ̀rẹ̀ sí dàgbà Then nínú ìgbéyàwó from náà. there you begin to have Láti challenge. ìbẹ̀ náà lọ ni ẹ máa bẹ̀rẹ̀ sí para yín If you lára. have a greater destiny, Tí o bá ní ògo tó lágbára ńkọ́, and now you kill your wife, tí o wá pa ìyàwó can you rẹ̀, achieve it? ṣé ìwọ wà lè mú ògo rẹ̀ ṣẹ bí? If God have a good purpose for your Tí life, Ọlọ́run bá ní ètò ńlá tó lágbára fún ayé and rẹ̀, now you kill your tí o husband, sì ti pa ọkọ rẹ̀, you end up in prison. ó parí ayé rẹ̀ sínú túbú ni. That is why it's important for Torí you èyí ló ṣe pàtàkì fún ọ to marry somebody you love. láti fẹ́ ẹni tí ọkàn rẹ fẹ́ láti inú ọkàn wá. I'm talking about agape Mò love, ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ òdodo. not fleshly love. Kì í ṣe ìfẹ́ pé torí ohun tí mo fẹ́ rí gbà lára Don't rẹ̀. marry because of sex. Má ṣe fẹ́ ẹnikẹ́ni torí pé ìbálòpọ̀. Don't marry because that woman, that sister, he have front, Má he sọ have pé mo fẹ́ fẹ́ back. torí ọyàn rẹ̀ ó ga sókè ni. Marry because you love that woman. Fẹ́ ẹni tí o fẹ́ fẹ́ torí pé ìfẹ́ rẹ̀ jinlẹ̀ nínú ọkàn. Marry that man because you love that Fẹ́ man. arákùnrin yẹn nítorí pé o fẹ́ràn rẹ̀ ó sì dénú. It's going to help you a Yóò lot sì ràn lọ́wọ́ ní ọjọ́ iwájú to get your láti destination. débi ògo rẹ̀. If you look at the characteristic of love, Tẹ́ 1 bá wo Corinthians gbogbo 13, àwọn àmúyẹ ìfẹ́ 1 Corinthians 13, nínú ìwé Kòríńtì kìíní 4-8. orí kẹtàlá ẹsẹ̀ 4-8. kẹrin dé ìkẹjọ. love suffers for long. Love suffers for long. Love is kind. Love heavy not. Love is not proud. Love is not boastful. Love is not rude. Love is not self-seeking. Love is not easily angered. Love is not keeping record of wrong things. Love think no evil. Love rejoice not in the love rejoice only in the truth. Love love always protect. Love always trust. Love always hope. Love always endure. And love cannot fail. Ìfẹ́ a máa ní sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara. Ìfẹ́ kì í ṣe ọ̀rọ̀ ìgbéraga. Ìfẹ́ a máa ní ìfẹ́ kì í ní ìwà ìtọ́. Ìfẹ́ a máa wu ìwà tí ó dára. A sì kò sì mí bínú. Bẹ́ẹ̀ ni kì í ní ìgboro ohun búburú. Ìfẹ́ kì í yọ̀ sí àìṣòdodo. Ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. If you love somebody you marry, Tí o bá fẹ́ràn ẹni tó fi ìgbéyàwó my pẹ̀lú rẹ̀, brother, arákùnrin it's yìí, easier to forgive. ó rọrùn fún ọ láti dáríjì. When you love somebody you marry, Tí o bá fẹ́ràn ẹni tí o ṣe you ìgbéyàwó not pẹ̀lú become rẹ̀, rival with your husband ẹ ní máa jẹ ìjàkadì or with your wife. tàbí láàrin ẹ̀yin Because méjèèjì. today we see husband and wife. Lóde òní àárín ọkọ àtaya They have become rival wọ́n ti di àwọn tó jọ ń ṣe ìlara in the house. nínú ilé. The wife want to build house. Ọkọ fẹ́ kọ́lé, The husband want to build his own. ìyàwó náà fẹ́ kọ́ tirẹ̀. Maybe the wife is building, the husband does not build. Bóyá aya ń kọ́lé, ọkọ ò tí ì Happiness kọ́. has started. Ìlara ó wà bẹ̀rẹ̀. Battle has started. Ogun ti bẹ̀rẹ̀ nílé. Marriage is done. Ìgbéyàwó ó ti Destiny ó ti is- palẹ̀ is- mọ́. is- is terminated. Ògo ó ti kú yaka. That is why love is important. Ìdí èyí ló ṣe pàtàkì tí ìfẹ́ gbọ́dọ̀ rí. If one is making it, the other Tí one can ẹnìkan bá ń support him rí tó ń tẹ̀síwájú, ẹnìkejì gbọ́dọ̀ ràn lọ́wọ́ ni to achieve he or her aim in láti life. lè rí ògo rẹ̀ lò When there's love, tí ìfẹ́ bá wà. love will cover all hatred. Ìfẹ́ a máa borí ìlara. Love will destroy every evil record. Ìfẹ́ a máa pa gbogbo àkọsílẹ̀ òkùnkùn. In your A máa parẹ́.
in choosing your partner, nígbà tí o bá fẹ́ yan ẹni tí ó fẹ́, two important things, very, very important. ohun méjì kan ṣe pàtàkì jùlọ: Love ìfẹ́ and God. àti Ọlọ́run. Without love, láìsí ìfẹ́, without God in that láìsí marriage, Ọlọ́run nínú ìgbéyàwó yìí, I pity you. mo àánú rẹ ṣe You mí. might not get to your O lè má destination. débi ògo rẹ. But I pray today you Ṣùgbọ́n get mo to your gbàdúrà destination. lónìí ó débi ògo rẹ. In the name of Jesus Christ. Lórúkọ Jésù Kristi. Now, if you have married already, Ká ní o wá ti ṣe ìgbéyàwó ńkọ́? this topic is not to destroy your home. Ẹ̀kọ́ yìí kì í ṣe láti pa ilé rẹ If you run. are married already, Ká ní o ti ṣe ìgbéyàwó, what can you do kí lohun tó o lè ṣe to achieve your divine purpose láti lè ní àmúyẹ ìgbéyàwó rẹ with who you are married to? pẹ̀lú ẹni tó o I fẹ́? give you three important Mo points. sọ ohun mẹ́ta péré fún ọ. Number one, Àkọ́kọ́, bring God into your marriage. mú Ọlọ́run wá sínú ìgbéyàwó rẹ. Number two, Èkejì, let Jesus have his way in your marriage. jẹ́ kí Jésù Kristi kó ní ètò rẹ̀ nínú ìgbéyàwó rẹ. Number three, Ìkẹta, let Holy Spirit jẹ́ kí ẹ̀mí mímọ́ be the ruler of your kó home. máa ṣe olùdarí ilé rẹ. You say how? Báwo ni? Very simple. Ó ṣ- Kókó. I'm going to tell you the important two commandments Wọ́n wá sọ àwọn òfin méjì tó ṣe that our pàtàkì Lord Jesus gives. tí Jésù Kristi olùgbàlà wa fi lélẹ̀. Matthew 22:37 Ìwé Matthew orí kejìlélógún ẹsẹ̀ kẹtàdínlógójì to 29. títí dé kọkàndínlógójì. He said, thou shalt love their Lord their God with all their heart and with all their soul and with all their mind. This is the first and great commandment. And the second is like unto it. Thou shalt love your neighbor as yourself. Jésù sì wí fún wọn pé kí ìwọ kó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Èyí ni èkíní àti òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. If you have married already Tí o bá ti ṣe ìgbéyàwó and you are listening to me today, tó sì ń gbọ́ mi lówùrọ̀ and yìí, maybe you thought you have married wrongly, tí o wá sì ń wò pé àbí mo ti ṣì fẹ́, divorce is not solution. ìpínyà kì í ṣe ọ̀nà àbáyọ. Divorce will even destroy more of your destiny from you. Ìpínyà ó tún lè ba kádàrá àti It will ọmọ destroy, rẹ jẹ́. it will destroy the death of your Ó children. lè ba àyànmọ́ àti ògo àwọn ọmọ rẹ For jẹ́. any divorced person Fún gbogbo ìpínyà tí ẹnikẹ́ni bá to ti be ṣe able tàbí to tó ti raise ṣe rí, a perfect child, tó bá fẹ́ bí ọmọ tó lágbára, it take only God grace. àánú Ọlọ́run sì ni. Divorce is not the solution. Ìpínyà kì í ṣe ọ̀nà What you àbáyọ. need to do Ohun tó nílò láti ṣe is to close to God more, láti súnmọ́ Ọlọ́run begin pẹ́kípẹ́kí, to pray for pray gbàdúrà to God, sí i, asking God to intervene in your máa sọ marriage. fún Ọlọ́run bá mi dá sí i, Accept your fault gba àṣìṣe rẹ before God. níwájú Ọlọ́run. That I've seen that I'm married wrongly. Ọlọ́run mo rí pé mo ti ṣiṣẹ́ But nínú I need intervention. ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ rẹ. Nobody God cannot change. Kò sí ohun tí Ọlọ́run, kò sẹ́nikẹ́ni tí Ọlọ́run lè yí padà. The Bible says, Bíbélì wí fún wa, the heart of a king ọkàn ọba is in the hand of ó wà God, ní ọwọ́ Ọlọ́run. and he chooses anywhere he Ọlọ́run sì wants. máa ń darí rẹ. God can fix your marriage for you. Ọlọ́run lè tún ìgbéyàwó If rẹ you lójú believe in him, tí o bá gbàgbọ́ nínú If rẹ̀. you bring him to that Tí o bá marriage, pe Ọlọ́run sínú if ìgbéyàwó you náà, when you begin to close to tó him, bá bẹ̀rẹ̀ sí súnmọ́ Ọlọ́run And serve him more better. kó sì ń sin Ọlọ́run don't let tí what to find you affect your má ṣe jẹ́ kí wàhálà destiny. ohun ìdààmú tó ń là kọjá kó bà ọ́ lọ́kàn jẹ́. And the second commandment is Èkejì. you must love your neighbor and to love yourself. Fẹ́ arákùnrin ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Your neighbor, the best neighbor you have is your partner. Alábàágbé rẹ tó so pàtàkì Is jùlọ your spouse. ní ọkọ rẹ tàbí Is aya your rẹ. husband or your wife. Ọkọ rẹ tàbí aya That's your rẹ. first neighbor. Òun ni alábàágbé rẹ. Love that man. Fẹ́ràn ọkùnrin náà. Love that woman. Fẹ́ràn arábìnrin rẹ With yìí. all your heart. Pẹ̀lú gbogbo ọkàn You will be rẹ. surprised one day. Yóò yà ọ́ lẹ́nu That woman will change. yóò sì yí padà. Or that man will change. Ọkùnrin náà yóò sì Then yí you padà can be able to achieve your aim in ẹ sì life. jọ fọwọ́sowọ́pọ̀ láti As rí a òkú yín matter lò. of fact, Òtítọ́ tó ṣe I've seen iyebíye many ni wípé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ that ènìyàn have great destiny, tó ní ògo ńlá that marry wrongly, ṣùgbọ́n tó sì fẹ́. but they achieve their aim. Ṣùgbọ́n wọ́n sì débi ògo yìí. Because with all the battle in that marriage, Ṣùgbọ́n pẹ̀lú gbogbo wàhálà àwọn ìdààmú ní ìgbéyàwó yìí, they endure it. wọ́n faradà á. They still love their partner. Wọ́n sì fẹ́ arákùnrin àti They begin arábìnrin to wọn. pray. Wọ́n sì gbàdúrà And at the end, pẹ̀lú òpin ohun gbogbo. they achieve their destiny in life. Wọ́n sì rí àṣeyọrí ògo wọn. Listen, Gbọ́ mi. strife is not solution to wrong marriage. Ìlara òun kọ́ ni ọ̀nà àbáyọ sí wàhálà àti ìdààmú ní Fighting ìgbéyàwó. at home is not solution. Ìjà kì í ṣe ọ̀nà àbáyọ. Argument is not solution. Wàhálà àwọn ìdààmú òun kọ́ ni Or ọ̀nà marry àbáyọ. somebody else is not solution. Ká tún lọ fẹ́ lòmíràn kì máa ṣe ọ̀nà Because the place àbáyọ. you are, Ibi tó wà yìí, you know it. o ti mọ̀ The ọ́. another place you are going Ẹni to, tó bá lọ báyìí, what do you know about kí it? ló mọ̀ nípa rẹ̀?
So you must, in order you jump from pan to fire. kì í ṣe pé kó wá kúrò lórí ohun ìdáná kó wá bọ́ sínú iná. As a Christian, gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. once you have married, you have nígbà tó married. ti ṣègbéyàwó ó ti Accept ṣègbéyàwó. is your cross. gbà pé ó ti di àgbélébù rẹ̀. Carry in Christ. gbé pẹ̀lú Jésù Kristi. You will never cry. Christ, you will never cry. You never cry in just o name. sì ní onínú àdájọ́ nínú Put rẹ̀. Christ into it. fi Jésù Kristi sínú rẹ̀. Invite God to your marriage, jẹ́ kí Ọlọ́run wá sínú ìgbéyàwó rẹ̀. not to divorce, kì í ṣe pé láti ṣe ìpínyà. not to hate your kì í partner. ṣe pé láti ní ìkórìíra Not to hate your arábìnrin spouse. rẹ̀. Love your spouse more fẹ́ràn arákùnrin tàbí arábìnrin rẹ̀ and jù begin to tẹ́lẹ̀ pray. lọ. And begin to pray. kó sì máa gbàdúrà. And I can promise mo sì you, ṣe ìlérí fún ọ. God will deliver you. Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Your marriage ìgbéyàwó rẹ and your destiny, àti ògo rẹ they are very, very ó important. ṣe pàtàkì jùlọ. If you have not married before, tí o bá ti ṣe before ìgbéyàwó you marry, kó o tó ṣe follow ìgbéyàwó these 6 steps. tẹ̀lé gbogbo You àwọn will never regret it. nípa tá a sọ yìí. If you are married, tí o bá sì ti gbé follow the ìgbéyàwó 3 steps I told you. tẹ̀lé àwọn ìgbésẹ̀ You will never nípa tá a regret sọ it. yìí. o ní God is pàdánù. great. Ọlọ́run lágbára. God is mighty. Ọlọ́run alágbára And I ni. pray today, mo sì gbàdúrà lónìí. as my God lives, bọ́lọ́run mi ti ń gbé tó sì you ń will bẹ. get your ó destination. débi ògo rẹ láyé. You will enter your promised ó land. débi ilẹ̀ ìlérí rẹ. Your life will not be cut short. ọjọ́ ayé rẹ a kò ní gé kúrú. In the name of Jesus lórúkọ Jésù Kristi. Whatever God has planned for your life, ohunkóhun tí Ọlọ́run ti ṣètò rẹ̀ fún You ayé achieve in rẹ life. ó rí múṣẹ lórúkọ even if Jésù. you have married wrong, ìbá àjẹpọ̀ tí I pray today, ṣùgbọ́n mo gbàdúrà lónìí God will intervene upon your Ọlọ́run yóò marriage. dá sí ìgbéyàwó God will renew your marriage. Ọlọ́run yóò tún ayé àti By the ìgbéyàwó power of náà Jesus ṣe Christ. nípa agbára tí bẹ́ẹ̀ He's ní a Jésù destiny Kristi. repairer. òun ni Ọlọ́run tó tún He can àyè ṣe repair your marriage. Ọlọ́run tó tún kádàrá tó ti And I bàjẹ́ can tell you ṣe today, mo sì lè sọ fún ọ pẹ̀lú that ojú marriage shall be lónìí repaired. ìgbéyàwó náà Ọlọ́run yóò tún In the ṣe name of lórúkọ Jesus. Jésù Kristi. Don't divorce. má ṣe ṣe ìpínyà Don't fight. má ṣe jà Just call upon God. pé Ọlọ́run sójú And if you have not married, tí o bá sì tí ì ṣe ìgbéyàwó follow the steps. pẹ̀lú tẹ̀lé àwọn ẹsẹ̀ don't marry mẹ́fà don't marry àwọn ìgbésẹ̀ mẹ́fà tá a don't marry sọ enemy of God. má ṣe fẹ́ ọ̀tá Ọlọ́run Don't marry because of money. má ṣe fẹ́ èèyàn torí ọrọ̀ Don't rẹ̀ choose your partner because of physical appearance. má ṣe yan ẹni tó fẹ́ fẹ́ torí bó ṣe Don't lẹ́wà because he's sí beautiful. torí bó lẹ́wà Beauty is going to fade away. ẹwà ó máa ń When man begin to grow and wọ́n tẹ begin bá to bẹ̀rẹ̀ get sí old, dàgbà tẹ sí ń body begin to jọjọ́ go ogbó down. tẹ bá bẹ̀rẹ̀ sí jọjọ́ the ogbó same thing with woman. pẹ̀lú ọkùnrin àti obìnrin bákan náà The same thing with woman. ẹwà yóò máa parẹ́ That beauty is going to fade. ẹwà yìí yóò máa parun All yóò the máa body you parẹ́ think that grow and you still go ara tó down. ló dúró gangan If you go down, yóò sì tẹ̀ wálẹ̀ when the nìyí old day comes, yóò dẹra sílẹ̀ nígbà ọjọ́ so if you ogbó marry with God on àgbọ̀n tó bá appearance, fẹ́ èèyàn nítorí ẹwà rẹ̀ I'm telling you the mò ń truth. sọ òtítọ́ fún ọ You have problem along the line. wàhálà àwọn ìdààmú And lọ́jọ́ by wájú divorcing your wife, ṣùgbọ́n nípa ṣíṣe pé You will ìpínyà wrong your pẹ̀lú destiny. arákùnrin tàbí arábìnrin I rẹ̀ pray kó máa today. bà ògo jẹ́ mo gbàdúrà God will lónìí give you more deep Ọlọ́run revelation yóò fún ọ ní àṣírí about ìjì this topic. nípa ẹ̀kọ́ tí a kọ́ And if yín your home lónìí is having tí challenges, ilé àti ìgbéyàwó rẹ bá ní Lord will wàhálà intervene. Ọlọ́run yóò dá sí fún ọ and those who are looking for partners, gbogbo ẹ̀yin tẹ̀sí ń fojú I lọ́nà pray tẹ̀ ń wá today. arákùnrin tàbí arábìnrin mo gbàdúrà lónìí Lord will direct your Ọlọ́run path. yóò darí ẹsẹ̀ He yín bring the rib of your Ọlọ́run heart. yóò fi egungun ẹ̀hà He ẹ̀sìn yín bring the man of your life to you. ọkùnrin tí Ọlọ́run yóò fún ayé He rẹ is the one that made you. Ọlọ́run yóò dá ọ You know who he made ó you with. mọ ẹni tó ń dá He kókó bring sí ara that man to ayé your rẹ life. àjọpọ̀ rẹ yóò sì He yàn bring that fún ọ man to your life. Ọlọ́run yóò mú arákùnrin náà wá sí He ayé will rẹ give you a man that will give you peace. Ọlọ́run yóò mú ọkùnrin tí yóò mú àlàáfíà wá He sí will give you a man that will give you joy. Ọlọ́run yóò mú ọkùnrin tí yóò mú ayọ̀ wá He sí will give you rẹ a man that will add to your family. Ọlọ́run yóò mú Add to your ọkùnrin tó life. máa dákún ìrànlọ́wọ́ àti ògo A man rẹ that will promote your Ọlọ́run destiny. yóò gbé ọkùnrin tó gbé social ògo rẹ people sọ́nà alive. Ọlọ́run yóò mú fún ọ yóò sì rí bẹ́ẹ̀ In the fún ọ. name of Jesus. Lórúkọ Jésù Kristi God bless you. Ọlọ́run yóò bùkún fún ọ.